nǹkan tó ta lẹ́nu bíi kílìṣe. bí kílìṣe àjọ wò. àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan tí wọ́n gba kọ́ọ̀pù ní sáà tó kọjá àwọn náà bá gba fẹ́ ẹ̀yẹ kan lánàá wọ́n pe olórin wọ́n pe léré wọ́n ṣáà tó gbogbo wọn láwọn gba kinní kan dáńpá kọ́ọ̀pù wọ́n láwọn gba àkójọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì àwọn bá sàbí nǹkan. ilé ẹlẹ́gẹ̀ẹ́yàn máa sọ lábí àwọn ẹwà fi agbábọ́ọ̀lù àwọn tó jẹ 8 sódò. 8 sí méjì ìyẹn tí ó wá mi tíìmù wọn títí. ìyẹn ti kọjá ìbí wọn jẹ yàrá àná ni wọn sì jẹ mélòó ni mẹ́ta tẹyọ kan. ọmọdé kékeré mẹ́ta 3 point ọmọ yẹn 3 point wọ́n jẹ́ ẹ má kílẹ̀ wà lórí líìgì ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. líìgì ẹsẹ̀ bẹ̀rẹ̀. ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni ẹsẹ̀ bẹ̀rẹ̀ ọ̀la nísìn. ẹsẹ̀ bẹ̀rẹ̀ ya ni àbí. orúkọ tó ń fi Arsenal ni wọ́n ní tíìmù bá àkúṣe òtọ́jú ọkùnrin sí. ṣùgbọ́n wọ́n nà lánàá. ṣùgbọ́n mo ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì kò mo sí ti nǹkan borí. tó le Arsenal máa ń disappoint ìjọ́ tẹ̀ bá lérò. àní wọ́n nà lánàá. ẹ wo bí Arsenal under Arteta wọ́n lè disappoint. lè gbọ́kànlé Arsenal tán. mo lè gbọ́kànlé torí tíìmù mi ni. báwo lè ṣe Arsenal bá wọ Arsenal. gbogbo nǹkan ni Arsenal fi dáa jù ọ lọ. bẹ́ẹ̀ni gbogbo kí ni wọ́n fi dáa jù mí lọ. ọdún wo lẹ ti gbafẹ́ ẹ̀yẹ kàn gan ọ̀ya torí ẹ fẹ́ já mọ́ búra wa ọdún wo lẹ gbafẹ́ ẹ̀yẹ kàn. mo gba Europa lọ́dún 2017 ọdún wẹ̀wò dáadáa o ajá yín o ènìyàn ká máa jára lórí ètò. àwọn aráalé ń gbọ́. máa já yín o kò ní dá kọ́ wọn kọ́ wọlé láti bí 2017 lọ sẹ́yìn ọdún mẹ́ta àbọ̀ sẹ́yìn. àwọn ṣàgbàbọ̀ Ewu labọ́. community Ọ̀fẹ́ àgbà nǹkan. FA ṣẹ́fì jẹ́ bí kíní ni. bí kíni atọ́kùn. ẹ̀yin tó yẹ pé wọ́n Europa yẹn wọ́n ti fọ́ ọ̀rọ̀ máa ṣe Ọlọ́run ló máa yọ mo fi gbogbo ẹ̀ lé ọ lọ́wọ́. Ọlọ́run ló máa yọ yín ní sáà tó kọjá. Ọlọ́run ló máa ẹ̀rọ máa rí bí kankan lọ. kí ló dé tọ́lọ́ Ọlọ́run máa yọ Arsenal ní. kí ló dé. tí o bá ń ṣe torí FA ṣé wọn Arsenal lẹ́bì kankan ní sáà. ṣé ẹ rántí pé ṣé Arsenal ṣé lẹ́bì ẹ máa gbọ́. èmi fún wa Champions orí League. nǹkan tó yẹ káwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ọ̀hún sọ ni pé Ọlọ́run mi ṣe tí mo fi kọ̀ mí sílẹ̀ torí Ọlọ́run ló yọ wá sílẹ̀. ọlọ́gbọ́n Líìgì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. líìgì ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ o. tí Jordi Sancho bá dé. sọmọ tẹ́ ẹ̀rọ wúrà àánú yín ṣe mí. kò jẹ́ pé wọ́n rọ̀ ọmọ wọ́n mélòó lásìkò àti rà ọmọ wọ́n sì mélòó ronú ni wọ́n sì Arsenal ronú. ti rà ọmọ báyìí mélòó lásìkò àti àti rà. agbábọ́ọ̀lù méjì tó sì ṣe dáadáa fún Ṣé ó wa. mọ̀ fún William Wade? alákọ̀ọ́kọ́ William ẹ máa gbọ́ alákọ̀ọ́kọ́ William ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ àkọ́kọ́ ó ṣe assist méjì ẹlẹ́ẹ̀kejì Gabriel ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ àkọ́kọ́ ó gba man of the match ó gò ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ ẹlẹ́ẹ̀kejì tàná ó tún gba man of the match kí wàá lè wà ń sọ Sancho ń bọ̀ ẹ wo bí wọ́n ní ẹ kówó wá ẹlẹ́ẹ̀lówó lọ́wọ́ ẹgbẹ́ wáyé ọlọ́rọ̀ tí a àwọn lówó lọ. tábà máa gbé Sancho dé máa yù. nígbà wo nígbà tí títí sì máa ti fẹ́ tán bì. yóò mí gíláàdì tí. nínú géèmù ló ń sọ. nínú géèmù. ẹ bá dágbére fáwọn ará ilé ẹ dágbére fáwọn ará ilé. a dúpẹ́ fún gbogbo ohun tí àánú tí a rí gbà lé ní a sì dúpẹ́ lọ́wọ́ àwọn ará ilé náà tó láǹfààní láti gbọ́ wa o etí yín ò ní di o lágbára Ọlọ́run èrè báyìí láwọn bára wa ṣe Olúwaṣeun ọmọ Awóyẹmí lórúkọ tèmi MC Prince làwọn tèmi ń pè mí ire o. títí ọjọ́ bẹ̀rẹ̀ tásùlá fàyà fún àpàdé ara òkè bùbí pẹ̀lú orúkọ tèmi. Aṣàfihàn lórúkọ mi ó dàbọ̀. ẹ̀rí bó ṣe ta lẹ́nu yẹ́rìyẹ́rì ẹ lè wá aṣọ onígbọ̀wọ́ ètò yìí tàbí kẹ́ wá